Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àìjìn o, ẹ kú òru níbikíbi tẹ́ bá wà. Gbogbo ẹ̀yin followers mi láti Nàìjíríà àti dé diaspora. Ìkìlọ̀ ńlá ni mo mú wá yìí o. Ẹ gbọ́ ohun alóore, ẹ gbọ́ ohun tí ẹ̀mí wí látẹnu ìjọ. Ìwọ tó bá fẹ́ lọ gẹrun nílé bábà láti ìsìn sí ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mú pólíbàgì dání kó o kórun ẹ sí o. Ìwọ tó bá fẹ́ lọ gẹrun ọmọ ẹ nílé bábà, mú pólíbàgì dání kó o kórun ẹ sí o. Àbí kó o ra bíléèdì kó o fi farun ọmọ ẹ lé. Má fi run ọmọ ẹ sílẹ̀ nílé bábà o. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n tún ń ṣe ní Nàìjíríà bí lọ́wọ́lọ́wọ́ báyìí ni wọ́n tún ń kórun, wọ́n tún lọ fi ń ṣe ritual. Gbogbo orun tí wọ́n bá ti ṣe tó bá ti gẹ̀ báyìí wọ́n lọ fi ń ṣe ritual ní o. Àìmọye orí tó ti bá tiẹ̀ jẹ́, àìmọye ẹni tí wọ́n ti bá tiẹ̀ jẹ́, tí wọ́n ti bá tiẹ̀ jẹ́ tó ti fi irun ẹ̀ tó ti lọ fi ṣe ritual tó ti lọ fi ṣe oògùn tẹ́niyẹ ò lè tí ò lè ṣoríire mọ́. Má fi run ọmọ ẹ lé bábà o. Má fi run ẹ lé bábà mọ́. Kó run ẹ dání tó bá ti lọ sí ilé bábà o àbí kó gẹrun ẹ lé. Owó tí mo ní ni mo yẹ yìí o. Tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Ẹ bá mi ṣí ètò yìí kó lọ káàkiri. Èmi Kẹ́hìndé Ìyè Èkìtì ni mò ń sọ fún yín ní wákàtí ẹ̀tọ́. Ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi ṣí ẹ̀sìn gbogbo àgbáyé kó lọ fá. Ẹ má fi run yín lé bábà mọ́ o. Tẹ́ ẹ bá ti gẹ ilé bábà kíákíá kẹ́ máa kórun yín dání. Ẹ lọ jórun yín lé àbí kẹ́ ẹ lọ jórun ọmọ yín tẹ́ ẹ bá gẹ̀ lé àbí kẹ́ ẹ fárun ọmọ yín lé. Owó tí mo ní ni mo yá yín. Tó bá wù yín kẹ́ gbọ́, tó wù yín kẹ́ má gbọ́. Tèmi ni mo sọ yẹn.